نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار وبعد فالسلام عليكم ورحمة الله وبركاته لنتعدى قفا الله سبحانه وتعالى أترى إكياتي قفوا النبي صلى الله عليه وسلم أنبي الله سبحانه وتعالى كباكي النبي وكي أمر علي النبي صلى الله عليه وآله وسلم وكي أمر صحابة النبي صلى الله عليه وسلم أتبقى معلومة النبي صلى الله عليه وسلم إلى قيام الساعة تتيتي في دي أجوب عند القيامة أنبي الله سبحانه وتعالى كشي إمياتي ni ikan ninu awon aluma nabi sallallahu alaihi wasallam ko se wa ni ikan ninu awon ijo nabi sallallahu alaihi wasallam layati ni alqiyama idan le ko wa luni pelu yonda allah subhanahu wa ta'ala yuma daluri tira umdatul ahkam من كلام خير الأنام عمدة الكام من كلام خير الأنام أتري ونترتي أما كفر ولوني إنه دان لك واتوني أفواتون سيتري أولنا الإمام عبد الغني المقدسي الإمام عبد الغني المقدسي أولنا سيترى عمدة الأحكام من أدلة عمدة الأحكام من كلام خير الأنام تريني أما كفرا لني بلوغ نوبة الله سبحانه وتعالى لقد يأوى على كاليتو إليتي هو واجوا سي أدن تلي سي أمبي الله سبحانه وتعالى كي أباني جسلوا kò lè jẹ́ kí ó sàǹfàní fún wa láyé àti ní alkiyama ọlọ́jọ́ kan sọ náà bá jálla fìrìlá síwájú ká tó bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lónìí àwọn ìbéèrè kan bẹ tí a fi síta àwọn ìbéèrè kan bẹ tí a jù síta inshallah karim àwọn ìbéèrè yẹn ẹni tó bá gba àwọn ìbéèrè yẹn ìwọ ẹni bẹ́ẹ̀ yóò jẹ ẹ̀bùn pẹ̀lú yọ̀ǹda allah subhanahu wa ta'ala so nítorí àwọn ẹ̀bùn tí a kó wáyìí nítorí láyé fẹ́ fi àwọn ìbéèrè yẹn síta láti fẹ́ ju àwọn ìbéèrè yẹn síta torí pé a fẹ́ kí a jẹ àwọn ẹ̀bùn yẹn so pẹ̀lú yọ̀ǹda allah subhanahu wa ta'ala a máa bèrè àwọn ìbéèrè yìí gbogbo ẹni tó bá ti ń gba àwọn ìbéèrè náà àwọn máa jẹ ẹ̀bùn eléyìí tí àwọn bá ṣe déédé ìdáhùn tí wọ́n mú wá àbí bí ìbéèrè yẹn bí àwọn bá ṣe gbópọn sí bẹ́ẹ̀ ni ẹ̀bùn yẹn náà ṣe àyè ṣe gbópọn sí inshallah kerim
ọmọ ya kan láti ìlú Egypt. Jazakallahu khairan wa hafidhahullahu ta'ala wa da'a. Wa taqabbalallahu subhanahu wa ta'ala minhu salih a'mali. Ọlọ́run kò rọra ṣọ́ ọmọ ya náà, ó sọ ọmọ ya náà lẹ́sàn-án olórin. Kálọ́ subhanahu wa ta'ala kó gba gbogbo àwọn iṣẹ́ rí àti ọmọ ya náà tí wọ́n ń ṣe, ọlọ́run kò gba lọ́wọ́ wọn. Àwọn wọn kó àwọn tíra ìwá so gẹ́gẹ́ bí ẹ̀fún. Gẹ́gẹ́ bí ẹ̀fún láti ilẹ̀ Egypt. So eléyìí náà a tún fi ń gbẹ nìkọ̀ọ̀kan wa náà ló ń gbẹ. Kí àwa náà kí a ṣalápàá tètè lọ síbi gbogbo àwọn iṣẹ́ olóore báyìí. So àwa náà kí a gbìyànjú ká máa mú nínú owó tí Allah subhanahu wa ta'ala tó pèsè fún wa, tí Allah subhanahu wa ta'ala tó fi kẹ́ wa, tí Allah subhanahu wa ta'ala tó fi ṣe àrísìkí fún wa, ká máa ná sójú ọ̀nà Ọlọ́run wa Allah. Ká fi máa dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí àwọn orí tí Allah subhanahu wa ta'ala tó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọmọ ìyá tí wọ́n ṣe eléyìí náà aláìníbi tiwa làwọn náà. Wọ́n ń ṣe ẹni tó lówó lọ́wọ́ tálíkà, kódà wọ́n máa kẹ́kọ̀ọ́ ni wọ́n. Wọ́n máa kẹ́kọ̀ọ́ lọ́mọ ìyá náà tí wọ́n ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ní orílẹ̀-èdè Egypt. Ọlọ́run wa ní kí lákòjé kí wọ́n ṣe àṣeyọrí. Àkójé kí ẹ̀kọ́ náà kí ó ṣàǹfààní fún wọn àti gbogbo àdúgbò mọ̀ lápapọ̀. Alájọpọ̀ sọ́nà wa Allah. So láì nígbàra lásìkò, àwọn ìbéèrè yẹn, àwọn tí wọ́n bá fẹ́ dáhùn rẹ̀ nínú àwọn obìnrin kí wọ́n kọyìn dáhùn wọn ránṣẹ́. Inshallah, tán bá ti kọyìn dáhùn wọn ránṣẹ́ a máa kà á, tán bá gba ìbéèrè yẹn á fi ẹ̀bùn wọn á fi ránṣẹ́ sí wọn. Ẹni tó bá fẹ́ dáhùn ìbéèrè yẹn ká kọ orúkọ wọn sí orí ìdáhùn yẹn. Kò ká lè bá a máa bí a ṣe fi tíra yẹn bá ṣe fi ránṣẹ́ sí wọn bí ó ṣe tẹ̀ wọ́n lọ́wọ́ tí wọ́n ṣe láì ṣe mọ̀ páwọn ẹni wọn ní tíra àti a fi sọ̀wọ́ sí wọn pẹ̀lú ìyọ̀nda Allah subhanahu wa ta'ala. Àwa ọkùnrin tá a bá fẹ́ dáhùn ìbéèrè yẹn àwa lè náwó inshallah kẹ́rin. Ìbéèrè alákọ̀ọ́kọ́, gbólóhùn mélòó la sọ pé wà nínú àyà alákọ̀ọ́kọ́ nínú Sọ́ọ́tù Fatiha? Àwọn kalimátù mélòó la sọ pé wà nínú àyà alákọ̀ọ́kọ́ nínú Sọ́ọ́tù Fatiha? Náà àwọn kalimátù méje, àwọn gbólóhùn méje, bárakàlá fíkù. So Sọ́ọ́tù Fatiha àyà alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ó kó àwọn gbólóhùn méje sínú. Ẹ̀jẹ̀ ẹgbàá tíra Fatawa al-Mar'atil Muslima. Fatawa al-Mar'atil Muslima. Naam. Barakallahu fik. Wa antum jazakum Allah khair. Ta ló lè ka àwọn gbólóhùn méjèèje fún wa? Ẹni tó bá lè ka àwọn gbólóhùn méjèèje yẹn fún wa láti bẹ̀rẹ̀ dé parí. Àwọn gbólóhùn méje tí a rí nínú àyà alákọ̀ọ́kọ́ nínú Sọ́ọ́tù Fatiha kò ní jẹ́ ìmọ̀ ẹlòmíì ló máa jẹ́ inshallah. Àwọn gbólóhùn méjèèje tó wà nínú Sọ́ọ́tù Fatiha àyà alákọ̀ọ́kọ́ nínú Sọ́ọ́tù Fatiha. Naam. Naam, bismillah. Naam. Naam, amen. Naam. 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 O ni mélòó báyìí? Ọjọ́ mẹ́rin. Naam. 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 Méjèèjì náà ni bárakàlá fíkù. Ẹ̀yin náà wá gba Fatawa al-Mar'ati al-Muslima. Wa antum jazakumullahu khairan. Àwọn gbólóhùn méjèèjì náà ni. Ìbéèrè ẹlẹ́kẹta. Ọ̀dọ̀ àwọn obìnrin mo fẹ́ kí ìdáhùn yẹn ti wáyé. Ọ̀dọ̀ àwọn obìnrin mo fẹ́ kí ìdáhùn yẹn tó ti wáyé. Al tó wà níbi alhamdu, iṣẹ́ wo ni Ali yẹn ṣe? Kí ni ìtumọ̀ rẹ̀? Al tó wà níbi alhamdu yẹn, kí ni ìtumọ̀ rẹ̀? Iṣẹ́ wo ló ṣe? Mo ṣàlàyé fún wa lọ́jọ́ yẹn. Naam. Lọ́dọ̀ àwọn obìnrin,
aya sẹni tó ma aya yìí wọn sá dáhùn rẹ náà ọlọ́run bọ̀ aya yìí wọn wá gbà wọn ti gbà náà wọn kà gbọ́ ni masha allah baraka allah fi kí. Wala won bo lato da won be ari ti Naam Al-Imun Kojie ta kweni ye Kojie ka ta kweni ye Al-Al-Istidharaqiyya lakbi Al-Al-Istidharaqiyya Mouti ya jakwe isha tu ma shisha imun munan Subakke ishe ba shi Bayi salaye ni Bounou ta fi salaye ke mou feke lu Dawdo a wou berin Bata fe bere dan le koi Mouda wou ko tira ti a fe kai Mouda mouda wou kore ni a kwe jale Tira ta fe kaluni Eba me da wou kore la kwe jale Ibele la kokoni Nino nuri tira yi ni yo Oti dibire le ke jisoda wou berin Kile wou ko tira yi Tira ta fe kaluni ki ruko re ni agbejale Ada wo bere ni Oya ya da ko aji bere da le ko tuni o Naam Naam Sheki mari ti yin. Shefe, she daun ben, she daun ben le. Sharen tofe gbe yon ju yi daun yi beri yen. Kya mba da mi duro yi yon. Kosi? Kosi ade toma, ade ti daru ko tira yen si yon. Ade daru ko le lakwe jale, aya bismillah. Naam. Ah. Eti jale wey amdatul ahkam aya amdatul ahkam min kalam khayr bariya na min kalam khayr al anam ni egba amdatul ahkam min kalam khayr al anam amdatul ahkam min kalam khayr al anam aya kilo ruko afa to ko tirai lo da wo bere ji kon kon wa to da wo bere na Sayduma idan sibirin yawa lodo awon obirin oruko afa to ko tira yi oruko afa to ko tira yi se dawun re wa nle eh aya ya ele gba idan re wa umdatul ahkam min kalam khayr al anam Oruko afa ti won ko tira yen won ti mu idahun yen bo won ni Uthaymeen Uthaymeen Allahu akbar ke se Uthaymeen o aya bismillah eh won le lo mi aya alagba Umdatul ahkam min kalam khayr al anam ruko afa tun ko awon ti mo bi ta ba gogbi awon ji wu ni awon na ti mo ji ati nbe bi ki ni ji wu ki sa wujo wa lati mo iru nkan yin agbodo ila wujo wa oli nu oli agbodo ila ya won tin gbo wa si Umdatul ahkam min kalam khayr al anam
ما شاء الله محمد المقدسي محمد المقدسي اي باو اي اي يا داركوي الحافظ عبد الغني المقدسي ما شاء الله الحافظ عبد الغني المقدسي الحافظ عبد الغني المقدسي بارك الله فيكم اما دوني وا يا واك باتيرا اما دوني وا رب العدل في شريعه الاسلام وليس في الديمقراطيه المزعومه بارك الله فيكم اما دوني وا اني دوك با يبيري هنا يوجي تيرا اما دوني الحافظ عبد الغني المقدسي اما دوني وا ẹni tó bá gba pẹ̀lú ìbéèrè mo tó fẹ́ fi kún yí yóò gba taubatu a'lamil ash'a'ira misra ẹni ẹ máa gba mo fẹ́ fi àwọn ìbéèrè kankan ọmọ ìlú wo ni wọ́n then àfáà wo ni wọ́n bá ló gbà tí wọ́n dìjọ jẹ́ ọ̀rẹ́ kí lorúkọ tíra tí àfáà yẹn kọ ọmọ ìlú wo ni wọn nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó a ti ṣe kọjá lórí tíra yìí mo dárúkọ ìlú tí wọn ọmọ ìlú tí wọn jẹ àti àfáà tó yẹ kí wọn dìjọ lògbà ni kódà ìjágbà tí wọn fi jura wọn lọ kò ju bí ọdún méjì lọ tó fi jura wọn lọ lórí ọrẹ tímọ́tímọ́ sì ni wọn àwọn méjèèjì àgbà àfáà sì ni wọn wọn sì gbádùn gan nínú ọrọ àkídà àti manhaj àti gbogbo àwọn ìmọ̀ ẹ̀sìn àwọn náà sì kọ tíra kan tó tóbi gan ọ̀rọ̀ àyè kí tó ràn yín lọ́wọ́ tíra wọn márìjìrì ló jẹ́ fún alfiqhul muqarrad márìjìrì ni tíra wọn jẹ́ fún alfiqhul muqarrad wọn létí ka tíra méjì mẹ́ta mẹ́rin nínú alfiqhul muqarrad tó fi ka tíra wọn wa alaykum salaam wa rahmatulahi wa shekara wọn di jọ lùgbà ni ah ètò wà láàrin wọn gẹ́gẹ́ ju bí oṣù mẹ́fà lọ tàbí jura wọn lọ bí oṣù mẹ́fà a ti ṣàlàyé ẹ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a ti ṣe sẹ́yìn ọmọ ìlú wo ni abdulghani al-maqdisi àfáà wo ni wọ́n bá lògbà tán dìjọ jọ́ rẹ̀ tímọ́tímọ́ kí ni orúkọ àfáà yẹn tíra wo làfáà yẹn kọ ẹni tó bá gba ìbéèrè yẹn yọgbà taubatu a'lamil ash'a'ira naam tí o bá gba tán tó bá gba mbẹ yóò gba tíra mi tí o tó ó lè gba al-adlu fi shari'a ti islam wà ní sàfi dimokratiya ti mazaluma al-adlu fi shari'a ti islam وليس في الديمقراطية المزعومة نعم أبا ابن قدامة توقع المغني نوما بالوبا ابن قدامة المقدسي صاحب المغني أبي أونا بالوبا إقبع ọmọ ìlú wa ni wọn makadis ìlú oníjẹbẹ baghdadi ẹsàn sọ kẹtọ àwọn kẹtọ wọn ẹmí asunud ok ìwòrò kẹtọ pẹmí asunud damascus gọọ palestine ẹni makadis al-maqdisi ya mẹ́rin kìí ọ̀dà ẹjíkin fún yí ni al-adlu fi shari'a ti islam wàlẹ́sà fi dìmọ̀kìrátúyà tí lè mọ̀sẹ̀ ọ̀hún náà ẹ̀tì ní ẹ̀ ẹ̀ ṣé mi lẹ̀ ti jẹ́ tẹ́lẹ̀ ni masha allah ẹ̀jẹ̀ kí fún ní fatawa nikah
أنت فجاك من الأخير. So, you don't leave me. Investoni, mwaka lusi wadi lorien. Mwaka lusi wadi lorien. Tuli ibiri ya tuli jadi ladomi. Wame fukama. Inshallah. Elo elo si wadi lorien. Kuna mochi salai eri dada. Nua mudanle kota chisei. Naam. Inu biri ti atun fe biri biri ta fe biri oda ni pe wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh lodo awon obirin lodo awon obirin e ka Arkanul Iman. Meloni Arkanul Iman. Ede baba kaki yarbo. Meloni awon Arkanul Iman. Ede ka bin tartib. Boye to tele ra won. Iberi toron ladan. Iberi toron. Arkanul Iman. Ka de to boye tele ra won. Se kan wa gba. أركان الإيمان شو كما بوا نعم دعوة بني موتي بيري أركان الإيمان شو كما هو أيا هو أي لاندو ديو أجو تين لو واشي ني دانلكو واشي بل دانلكو تنيو mani abe ko lowo yara arkanul iman o e ko buyi lo e ko seni ti o e ko mo nbe yen arkanul iman ko seni ti o e ko ma gugu apa da wa ta wa e ko ma kuluri wa ko ma gbaluri wa ni Oyawo. Lord awon okunrin, o fe ju ibere kan sita, eni to ba gba ibere yen yo je tira tawbatu a'lamil asha'ira. Eka oruko awon al-asharatu mubasharuna bil janna. Melo ni won ise ka oruko won al-asharatu mubasharuna bil janna. Won bo. Mo ti ri awon mi meji loke, abi? أوين مغفوري العشرة المبشرون بالجنة إذا باكا يملوا النواة تركوا مبو أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره ما شاء الله وربا ونمفاني أركان الإيمان ستة نعم وربا إبيري أكباترا العدل في شريعة الإسلام وليس في الديمقراطية المزعومة. سو ني اوجين فويني ابيكين فويني فتاوى النكاح. فتاوى النكاح لليت نعم ما شاء الله. ايا بسم الله العشرة المبشرون بالجنة. نعم. عاوز تقول فانا يو. ميوانو كاو ما شاء الله. ابو بكر الصديق. عمر بن الخطاب عثمان بن عفان علي بن ابي طالب
Sa'id ibn Jubair. Sa'id ibn Abi Waqqas. عبد الرحمن بن عوف ودي مفا طلحة بن عبيد الله ودي مجي مجي لا شكا طلحة بن عبيد الله نعم عمير عمير نعم حاجي سعيد سعيد بكيني سعيد بكيني أبي جراح. سعيد بن أبي جراح. يقول لي. أي كامي كامي. ما سألت كمان يا أبي. ما سألت كمان شيء كذا كان. سعيد. زبير بن عبد الله لا ما زبير زبير بن تاني ايا تانيو تانيو قادة دايا المبشرون بالجنة نعم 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 سعد نعم سعيد سعد بكني سعد سعد بن أبي وقاص سعد بن أبي وقاص سعيد بن جبير سعيد نعم يا بنبو سعيد بكني أونو ما تيمكو بابار طلعت كده طلحة بن عبيد الله عدين بو عبد الرحمن بن عوف عبد الرحمن بن عوف ابو عبيدة عامر بن جراح ابو عبيدة عامر بن جراح ايش كنت تكتب لو وش كده كده تي داركو زبير بن عوام الزبير ابن العوام ايوه رانتي يوركو بابا الزبير لك الزبير بن العوام ها هو اتي وداركو اذا سعيد انتي نعم ايا سعيد هو ما با بيتو انتي بوركو بابا ري انجي نيبا كان ما بوركو بابا ري ايا te ba ti gboru ka wa re ni fun yin o because al asharatu mubasharuna bil janna ke ba ma mi ke ba mi si uruko baba oridi yan kan lo en gboru risk e wa ku baba sa'id en we sa'id bo jubairi tan fi si yen e wa pe automatic disqualification ni te ba ti le fi sa'id bo jubairi se ba ko sina al asharatu mubasharuna bil janna ona sa'id bin jubair ji naam ayo ka duku awe so sa'id nani o ko ba re la ni di eh sa'id bin musayyab sa'id bin zaid سعيد بن زيد أوني سعيد ابن زيد أوني أكون جالي وركوري نعم العشرة المبشرون بالجنة دي إكبا إبني إكبا تملور إكبا شيخ أبي كفو أنا كفو رجي Eh ladi ladi. Ah, ade de ade o. Ade ti ole bu ni. E wule ti ni mi, e ti aladlu, e ti ni. Eh le fun yin ni ta ma yin le fun yin ni le fun yin. Me awon ti na ti mo le fun yin bi. Ta ba pe gba tan ni. Mo le fun yin ni
zibda fi tawhidi alukin fun yin ni tawbatu alamil ashayo eh ti gbe mi ara kun legbe okay ada mo le wa gbe mi fun yin to naam asi abi e wa gbe kun mi nba e wa gbe mi kun fa yin na inshallah ke kal ko ba won se ile wa gbere fura yi ile wa gbere fura yi ana mi saani ori kan be amalu inshallah ori yen e ba be pari e anniyatu shartun li sa'iril amal biha salahu wal fasadu lil amal biha salahu wal fasadu lil amal masha Allah anniyatu shartun li sa'iril amal biha salahu wal fasadu lil amal o ye wa nuri tamalu ni bidan leko inshallah taloko Abdurrahman bin Nasir As-Sa'di yuno tirawin manzumatu al-qawa'id al-fiqhiyya barakallahu fikum tirayel ullu ullu ni bupani aisi aha naam mashallah barakallahu fikum naam aina aje wabi ka fayna ifi balag bi fayna حديث انما الاعمال بالنيات اني تي اوا فا سو بي حديث يان تي توري اواي كينو ما نبي كينو ما نبي اني يان تا بين توري ا نو سو بي النبي صلى الله عليه وسلم تي توري سو حديث يان ني توري ني حديث يان في واي سي بابري يي دادا اما بردا نلكو لاتي بيه حديث انما الاعمال بالنيات اما رونسي لو ميتي بردا نلكو لو انما الاعمال بالنيات وانما لكل امرئ ما نوى فمن كانت هجرته الى الله ورسوله فهجرته الى الله ورسوله ومن كانت هجرته لدنيا يصيبها او امراه ينكحها وفي روايه يتزوجها فهجرته الى ما هاجر اليه اما كان ما فا وني حديثي وني سبب تو في واي وني سبب تو في واي انا ما تو سو بي ان تي في داركو ان تي او فاتي سبب بي في واي ني توري بي مو سبب بي يا فوني افاوا ابن دقيق العيد ننو احكام الاحكام شرح عمدة الاحكام واني حديث يواي نتوري اني تمو بيدي روكو لهم افاوا ابن تيمية ننو مجموع الفتاوى انا متى وطوطو نوت سويك بي ناتي سوني بارك بي حديث يواي نتوري اني تي ومن بيني روكو تمو بيدي لدهم وين افاوا السيوطي wọ́n sọ nínú tàdìrìbù rọ́wí wọ́n dẹ̀ tó sọ nínú àlfíyà wọn so níbi àwọn abiyat tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àwọn àsìbáàbù wùrúdìl hadith so wọ́n mú wa àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú àwọn afá àtàwọn míì nínú àwọn afá tí wọ́n gbà yí pé hadith yẹn nítorí ẹni tó fi wáyé nìyí ó dẹ̀ gbajúmọ̀ dáadáa lọ́dọ̀ gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn onímọ̀ wípé hadith yìí wáyé o nítorí ẹni tá à ń sọ ẹ̀ mọ́ orúkọ ẹni yẹn
ọmọ ń pè ẹniyẹ ní muhajiru ummi qais muhajiru ummi qais kí sorúkọ rẹ̀ gẹ́gẹ́ nìyẹ̀wò àmọ́ nítorí tó fà á tó fi sí hijira nítorí ẹ̀ náà fi máa ń fún ní náà fi fún ní lákọ̀bù yẹn alàjẹ́ yẹn wọ́n mọ̀ pé ní muhajiru ummi qais wọ́n lè ẹni tó sí hijira nítorí ummi qais ummi qais yẹn àwọn afá ṣe gbìyànjú kí lorúkọ rẹ̀ wọ́n ní qaila ni wọ́n ní qailatu ń lorúkọ rẹ̀ ọ̀rọ̀ ń bọ̀ wá lórí yẹn inshallah kerim ká bẹ̀rẹ̀ dánilẹ́kọ̀ọ́ láti bẹ̀rẹ̀ so ummi qais arákùnrin ìjẹni tó nífẹ̀ẹ́ sí ummi qais dáadáa gan ó dẹ̀ ti ń ṣe gbìyànjú báwo ló ṣe rí ummi qais fẹ́ so wọ́n wá rí pé òun ti ní green light òun dẹ̀ ti rí green light tóun bá ṣe hijra lọ sí madina òun ummi qais òun láǹfààní àti fẹ́ so wọn láǹfààní àti fẹ wọn wá nítorí ẹ ló fi ṣe hijra lọ sílùú madina nítorí àwọn ń pè ní muhajiru ummi qais but a rí àwọn àfáà tí wọn gbá wọn léwu wọn ní ọrọ yẹn ò lẹsẹ nlẹ wọn láwọn ò rẹrìí fún àwọn ò rẹrìí fọrọ yẹn so ìyẹn ni afẹ́múwa gẹ́gẹ́ bíi amánà ni torí pé inú nǹkan tó gbajúmọ̀ jù lọ ní àwùjọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àtàwọn onímọ̀ òun ni pé wọn mọ sọ wípé hadith yìí ó wáyé nítorí ta ni muhajiru ummi qais ṣùgbọ́n àrínà àwọn àfáà tó ń gbá wọlé ẹjẹ́ nǹkan mẹ́ta fún wa náà kó jẹ́ mẹ́ta mẹ́ta mi ẹni alákọ̀ọ́kọ́ nínú àwọn àfáà tó ń gbá wọlé àwọn náà ni alhafiz ibn rajab alhambali wọn lọ́rọ̀ yẹn ò fẹ́ ṣe rinlẹ̀ wọn láwọn ò rẹ́rìí fún ẹni ẹlẹ́ẹ̀kejì àwọn náà ni alhafiz ibn hajar al-asqalani àwọn náà láwọn ò gbá wọlé lọ́rọ̀ yẹn ò fẹ́ ṣe rinlẹ̀ àfáà wa bakr ibn abdullahi abu zayd àwọn náà ní ọ̀rọ̀ yẹn ò ṣe kíni wọn ní kò fẹ́ ṣe rinlẹ̀ wọn ní kódà ó ṣe àwọn lẹ́mọ̀ gan wípé àfáà wa ibn daqiq al-id wọn lè sọrú ọ̀rọ̀ yẹn pé wọn lè sọrú ọ̀rọ̀ yẹn nítorí pé ọ̀rọ̀ kan tó yẹ pé kò sẹ́rì kankan tí a lè rí gbá mú lórí ẹ̀ ni ṣé ó túmọ̀ sí pé ọ̀rọ̀ nípa pé hadith wáyé nítorí muhajiru ummi qais ọ̀rọ̀ kan táwọn àfáà yà pa lórí ẹ̀ ni eléyìí tó sì fẹ́ tẹ̀sán jù gan ni wípé nǹkan yẹn kò ṣe kí ni kò lẹ́rìí tó fẹ́ ṣe rinlẹ̀ nítòótọ́ kò ní nǹkan tí ó ṣe gbá mú gẹ́gẹ́ bí ẹ̀rí tó fẹ́ ṣe rinlẹ̀ so wọ́n ní nítorí ẹ̀ kò ń ṣe nítorí ẹ̀ ló fi wáyé kódà àfáà ibn rajab ibn hajar al-asqalani wọ́n ní nítorí ẹ̀rí àárí ẹ̀rí kankan fún orúkọ ẹni tí wọ́n ń pè ní muhajiru ummi qais yẹn gan ìhà mọ orúkọ ẹni yẹn gan torí pé ìtàkàn tó jẹ́ sí pé ọ̀rọ̀ kan tó yẹ pé kò lẹ́sẹ̀ lẹ̀ ni torí àárí ẹ̀rí fórúkọ ẹni yẹn ẹni táwọn àfáà tó ṣe gbìyànjú láti wá orúkọ rẹ̀ jáde pàápàá jùlọ ibnu dihya ibnu dihya ta lọ́mọ ibnu dihya mi nígbìyànjú sẹ́yìnmọ́ ibnu dihya tẹ bá mọ̀ ọ́n tẹ bá lè sọ fún mi ránpẹ́ nǹkan kan nípa ibnu dihya ó ní múná sábà tẹ bá lè sọ nǹkan kan fún mi nípa ibnu dihya máa fún yín ní tíra yìí ibnu dihya ibnu dihya àwọn sọ wípé orúkọ arábìnrin yẹn tó ń pè ní ummi qais yẹn ó ní qaila so ṣùgbọ́n ṣàbà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n sọ pé ọ̀rọ̀ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀ wípé nǹkan yẹn ṣẹlẹ̀ látàrí nǹkan yẹn so wọ́n gba nǹkan yẹn wọlé so àwọn àfáà ní kọ́mẹ́ǹtì lórí ẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n àwọn ṣe kíni àwọn gbìyànjú wọn pé orúkọ arábìnrin yẹn jáde pé qaila lorúkọ rẹ̀ òun ni ummi qais sẹ́yìnmọ́ ibnu dihya ẹ̀mọ́ ẹ̀yẹ sọ fún ara ń pẹ́ nípa ibnu dihya ok kí lẹ́fẹ́ sọ nípa yẹn gbé àwòrán rẹ̀ wá bá dẹ́bi sọ̀lọ́ lọ́sàn mọ́ṣáàlá nǹkan ìlú sọ ibnu dihya ibnu dihya ó ní ẹni àkọ́kọ́ tá a fẹ́ rí inú ìtàn tó kọ nǹkan tó dá wàhálà lẹ̀ láti wá ẹ̀rí túláàsì lọ gbogbo nǹkan lọ́rùn fún ọ̀rọ̀ mọ́lídù nàbí yìí ọ̀rọ̀ mọ́lídù nàbí yìí ibnu dihya ó ní ẹni àkọ́kọ́ tá a fẹ́ rí pé ó kọ nǹkan tó yẹ pé àwọn tó kù wá ń wá ṣèkéni wọn ń padà sọdọ rẹ wọn mú nǹkan tó kọ láwọn kan rújú àwọn kan tí ò ṣèkéni àwọn kan tí ò lọ nípa alimọ́lídù nàbáwí ọ̀nà pè ní ibnu dihya
So I found any hadith in you. I found any kini. I found any hadith and you found only Ibn Dihya. Now, I tell you that Konani. Shari hadithu innamal a'malu bin niyyat. Olamba lo abi. Olansala ilo. Aji si opolopo awon idanileko opolopo awon alaye opolopo awon adurar wa nafais oni ati hashada areji saroda are ati ko won wa nipa hadithu so awon bi ti a ma yasiloni ona ni pe a fe ki a dimu wi pe shari hadithu innamal a'malu bin niyyat abi innamal a'malu bin niyya tabali so fun mi dada e ba le so fun mi dada afa to gba innamal a'malu bin niyyati wa ati afa to gba innamal a'malu bin niyya pelu ifrad to gba wa mo le fun yin tira yin innamal a'malu bin niyyat man tawakkala ala bukhari muslim bin niyya riwaya bukhari nikan riwaya bukhari nikan masha Allah aya wa gba انت فزاكم الاخر نعم انما الاعمال بالنيات حديث يعني جاجا بي بابا شي بي نان شان بي بابا بي تراي ني عمدة الاحكام ابي عمدة الاحكام اوكو تو بي اوان ايداجو اسين درو اوري اوكو تا اوان ايداجو اسين تو بي تو ما دوري لوري سو حديث يعني عمدة لو جي so umda nam oni hadith yi je fun gbogbo ijosin patapata ti yan ba fe se gbogbo ijosin ti yan ba fe se nu esin madaru qabulil ibada wa raddaha madaru sihhati al ibada wa fasadaha ori nkan meji ni won duro lori ni won tin ro krika iyan ni pe gbigba ijosin lowo eda ati dida ijosin pada tolorun bo fi ni gba lowo yan ki ijosin lalafia abi ki ijosin ma lalafia ori ipinle meji ni won tin poyi ra pe je ka di awon kan imu ori ipinle meji lo tin poyi hadith meji ni won si gbe ipinle mejeji yan duro ikmila la koko hadithi igbe duro innamal a'malu bin niyyat hadithi wala keji to gbe ikmila la keji duro ona ni man ahdatha fi amrina hadha ma laysa minhu fa huwa radd man amila amalan laysa alayhi amruna fa huwa radd egbawa tani man ahdatha fi amrina hadha ma laysa minhu fa huwa radd tabaku alayhi wa sallam man amila riwaya man muslim asi بخاري نكالوك با من أحدث في أمرنا هذا و بخاري نكالو تفرد أقول وين باكنا من عمل عملا ليس عليه أمرنا فهو رد إقباواتي مسلموني نو من أحدث في أمرنا هذا ما ليس من متفق عليه نيكبا متفق عليه بخاري أتي مسلم نكبا من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد بخاري مسلم نكبا متفق عليه من عمل عملا ليس لي أمرنا فهو رد مسلم نكربا يوا ونو انفرد بينه رواية من عمل عملا ليس لي أمرنا فهو رد سواء جنب بابا ما يجي متفهمي تلا إنتوا يا رجال كن جبر يا سي مبكى كي هري بيم مبتشي جي تقولون الحمد لله بودا تري تشي جي يبا حديث مجيء تاكاي taba fosiwewe yoji meta bet meji nani suma taba fosiwewe ta so pe man ahdatha fi amrina hadha ma laysa min hadith kan ye man amila amala laysa ali amruna fa huwa rad ta so pe hadith kan tun ona bi odi meji sa ma mejeji yen ise kan nani won se mafaju mejeji yen ituma mejeji yen nkan kan nani now ai innamal a'malu bin niyyat ohun che ona dadu gbe ipele kan duro ye ipele to hun gbe duro ninu awon ibada ti olorun ba ni kira fin gba ijosin lowo yan ohun na ni aniyan wo lo ni lori ijosin to nse
òun lọ́lọ́run bá àlékẹ́lá fẹ́ wò tí ó fi gba iṣẹ́ yẹn lọ́wọ́ yàn náà ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ìjọsìn yẹn báwo ló ṣe ń ṣe tí òun ṣe níbàmú sí ìlànà ọlọ́run ọba àti ìlànà nẹ́bí sallallahu alayhi wa sallam àbí àdáadáalẹ̀ ni so nǹkan méjìlá ní ìdí nínú ìjọsìn lima wakeifa kí ló dé tó fi ń ṣe àníyàn wo ló ń ti torí ẹ̀ ṣe àti pé báwo ló ṣe ń ṣe فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه احدا اي ايه اون كو ميجيجي سينو اوكو الاخلاص اتي المتابعه اوكو سينو الاخلاص ني انما الاعمال بالنيات ابي المتابعه لكني من عمل عملا ليس عليه امرنا فهو رد من احدث في امرنا هذا mali saminhu fahuwa rod ṣari nkan méjèèjì yẹn òpó méjèèjì yẹn ìpínlẹ̀ méjèèjì yẹn tí àwọn hadithi gbé dání tí aya tí mo kàyí náà gbé dání naam àti aya huwa alladhi khalaqa al-mauta wal hayaa liyabluwakum ayyukum ahsanu amala gẹ́gẹ́ bí afáwa al-fudayl ibn iyad bó ṣe túmọ̀ aya yẹn nínú surat al-mulk òun náà gbé méjèèjì sínú kíni al-ikhlasu wal mutaba'a òun náà gbé sínú naam aya famantana yarju liqa'a rabbih falyamal amalan salihan wala yushrik bi ibadati rabbih ahada òun ti mutaba'a síwájú ó fi ikhlas ṣe kíni ó fi sí ẹ̀yìn rẹ̀ aya famantana yarju liqa'a rabbih liyabluwakum ayyukum ahsanu amala so òun ti ẹ̀ àlètí méjèèjì sí eléyìí tó bá wàrà àlètí síwájú bẹ́ẹ̀ àlètí mutaba'a síwájú ká fi ikhlas tẹ̀lé àlètí ikhlas síwájú ká fi mutaba'a tẹ̀lé ẹlọ́kùn tá ló ti sọnù tá ní orí nǹkan jìmú gbogbo tí mò ń sọ yìí tí mò ń sọ yìí tá ló ti ju lẹ́vù rẹ̀ lọ́nu kí wọ́n pé tẹ́ ń sọ yìí àgbọ́yé o ẹ́ ṣé kò sí náà nítorí pàtẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká di nǹkan kan mú ṣe rí yìí tá ń pè ní ìkìláàsì òun náà ní kéèyàn láníyàn tọ́lọ́run ọba nìkan ṣoṣo ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o kéèyàn láníyàn tọ́lọ́run ọba lórí iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe lórí téèyàn bá fi ń sin ọlọ́run ọba kó jẹ́ pé àníyàn téèyàn fi ń ṣe nítorí pé èèyàn fi ń wá ojú ọlọ́run ọba allah ni torí pé èèyàn fi ń ṣe kí ni èèyàn fi ń wá ojú ọlọ́run ọba allah òun ni innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa ni tó ń sọ nìyẹn gbogbo iṣẹ́ tọ́lọ́run ọba àdékẹ́lọ́ ọba tẹ́wọ́ gbà lọ́dọ̀ ẹ̀dá a gbọ́dọ̀ sí nítorí tọ́lọ́run ọba àníyàn tọ́lọ́run ọba la gbọ́dọ̀ fi ṣe òun ni ikhlas ẹlẹ́ẹ̀kejì òun ni mutaba'a pé a gbọ́dọ̀ fi iṣẹ́ yẹn a gbọ́dọ̀ fi tẹ̀lé ìlànà tọ́lọ́run ọba àti tànẹ́bì iṣẹ́ yẹn ó gbọ́dọ̀ jẹ́ pé a tẹ̀lé bọ́lọ́run ọba àlékún aláṣẹ pa wá láṣẹ ká ṣe a sì rẹ́rìn fún pé ká máa ṣe ká máa fi sin lọ́wọ́ ọba nínú àyà kúrán àti inú hadith anẹ́bì òun là fi ń ṣe kì í ṣe pá wa la dá a lẹ̀ fúnra wa ìrìn ń pè ní mutaba'a ọlọ́pàá ni famankana yarju liqa'a rabbih gbogbo ẹni yòówù tí bá ń ra kan pé wọ́n pàdé ọlọ́wọ́ ọba lọ́jọ́ gbé dàkìyàmà فليعمل عملا صالحا كيرو اني به كما شي ايشه اولوري العمل الصالح هو ناني كيني ما وافق الكتاب والسنه هو ناني غبو ايشه تو باتي با القران مو تا غبي ايشه يا سين القران اري بو شي ديدي انتي القران اي كاشي ادي اونو سنه النبي اري بو با سنه النبي مو ابي اونو كان نينو ميجيجي اري ايپله اري ري فون القران àbí agbonu hadith anabi àrẹ́dì fún alukuran náà wà lórí nínú hadith anabi sallallahu alaihi wasallam iṣẹ́ yẹn a ti fi tẹ̀lé lànà tọ́lọ́run ọba àbí lànà tànẹ́bì ni àbí lànà àwọn méjèèjì lápapọ̀ àkàrọ̀mọ̀kọ́mọ̀lọ́ ó yé àbí mọ́jẹ̀mú méjèèjì yẹn la gbọ́dọ̀ wò lára iṣẹ́ kọ́lọ́n tó gba iṣẹ́ wa wọ́n fi sọ pé madaru qabuli al-amali wa raddihi wa madaru sihhati al-amali wa raddihi orí ibi tí lílàlàáfíà iṣẹ́ wa fasadihi madaru sihhati al-amali wa fasadihi ilalafia se ati kise ma da ko baje ori bi titin re ipinle meji na ni ori ipinle meji na ni afa wa ibn al-qayyim wa so ninu nuniya won wani wani oni
وعبادة الرحمن غاية حبه مع ذل عابده هما قطبان وعليهما فلك العبادة دائر ما دار حتى قامت القطبان وعبادة الرحمن غاية حبه مع ذل عابده هما قطبان وعليهما فلك العبادة دائر ما دار حتى قامت القطبان ولو عبادة الرحمن يجوسف ونوبة الرحمن غاية حبه هنا كي ينفي الله وبدوكي كي ينفي الله سبحانه وتعالى دوكي مع ذل عابده مع ذل عابده ati ki eni tin sin olorun ba yen ko ye pere ara re fun olorun ba allah subhanahu wa ta'ala nkan meji ta fi se jo sin ye ghayatul hubbi ma ghayatul dhulli lillahi subhanahu wa alayhi ma falakul ibadati dahiru woni lori nkan mejeji ohun ni falakul ibada ibe lo tin po yi ma dara hatta qamatil qutbani kole lo kole yi kole po yi kole lo kole bo afigba ti mejeji ya ba duro oni gba to ba to duro so ghayatul hubbi ma ghayatul dhul lillahi subhanahu wa ta'ala ta'rifu ibadati naam lodo awon apa kan na awon fa akramakum allah ibita ti lo o na ni pe nkan mejeji yen so hadith yi wa ni ohun se gini ohun salaye nipa al ikhlas nitori e lo je si pe innamal a'malu binniyat awon afa ta ban salaye kini ituma niyya fun wa won ni nkan kan ta ban salaye fun wa labala bi won so wa pe won je pe niyya aniyan te won yen martabatan ipele meji lo pin si ipele meji lo ni martaba meji la niyan ni alaka ba ndin kan mo fe so yi mare dada alakoko ona ni niyatul amal niyatul amal oni al martabatu al ula alakiji niyatul ma'mul lahu niyatul ma'mul lahu kini tuma kan meji ta so yi nkan meji la si gboro ri ninu josin o niyatul amal ona ni aniyan ise ta fe se yen ka da aniyan pe yọrun ti mo fe ki yọrun zuhuri ni niyatul amal ni yọrun ti mo fe ki yọrun asr ni gbogbo won to ba gbero duro lai laniyan yọrun to fe ki yen ko laniyan pe yọrun ti mo fe kiri o kan gbero duro ni yọrun re o lalafia yọrun re o se kini ko lalafia afi ko laniyan pe yọrun ti mo fe kiri o are so fun yin pe aniyan mahalluha alqalb okan ni aye re kin se tiyan ma nso lenu ko da ma fa je pe bidda ani kin ma se kini kin ma dani han kin ma dani lori ahan so ko laniyan ni okan re pe irun ti mo fe ki irun bayi ni ko da to ba je si pe nafila to je nafila muayyana ni ti se mutlaqo nafila to je pe won yan ogboro daniyan si ọgbọ̀rọ̀ láníyàn pé nafila tí mo fẹ́ kí yíò rọ̀kà àtàlù fajiri ni nafila tí mo fẹ́ kí yíò wítìrù ni nafila tí mo fẹ́ kí yíò rọ́tíbà ni ìyàn ni pé nafila tá a máa ń kí papọ̀ márùn-ún síwájú ìrùn àbí lẹ́yìn ìrùn àwọn nawafilu yìí muayyana ọgbọ̀rọ̀ daniel lórí ẹ̀ ibi táwọn afáàsọ pé ò nídìí àníyàn ọkàn lè gbèrò dúró láì nídìí àníyàn pé níyà iṣẹ́ tó fẹ́ ṣe yẹn òun náà ni àwọn nafila tó pé mọ́tọ́lákọ̀ ni wọ́n mọ́tọ́lákọ̀ kìí ṣe pé báyá nǹkan kan pàtó ni wọ́n dá a sàlẹ́sà fún ni wọ́n yẹn fún náà dá a sàdáyàn rí ẹ̀ fún ìyẹn ni ò ní bùkátà sí àníyàn ẹgẹ́ bí àfáàwà asáàdì rahimu allah ta'ala báyìí sọ ní àlàyé wọn nígbà tó ń ṣe ta'liq lórí tíra ahmadatul ahkam so
ti won se ta'liq lori tira amdatul ahkam won ko wala yiti mun so yi won ko wa nbe so nke abi naam e gara ko ni e mo sin bo a tun salaye yen na o o se pale ka gbo yi dada be ti bi ti mo wa nsin ni pe teyan ba fe sise kan ogbodo daniyan ise to fe se naam elekeji niyatul ma'mul lahu ohun na npe ni ibe ni oro al ikhlas ti wole sẹ́rin ní yàtù l'amal kò sí ìkìláàsù mẹ́ ẹ́n kò sí ọ̀rọ̀ ìkìláàsù kò sí mẹ́ níbi ní yàtù l'amal kò dà níyàn sẹ́tọ̀ fẹ́ ṣe ẹ́n tí kí n fún wa ní ẹ̀rí kan lórí ẹ̀ anábì ni mọ́lábi ọba yìí ti siyama mina lẹ́lí falá siyama lahu ara àwọn àwòrán ibi tí iṣẹ́ ti lè wáyé láì lánìyàn nìyẹn àkọ́rọ́mọkùnmọ̀ lọ à ń ṣe èméjì bọ́yọ́ ọ̀la làwé bẹ̀rẹ̀ àbí kò ní bẹ̀rẹ̀ lọ́la ṣé wọ́n róṣù lálẹ́ yìí àbí wọ́n ní róṣù lálẹ́ yìí ọ̀wá gbọ́n kankan tó fi lọ sùn ó gbìyànjú láti gbọ́ bóyá wọ́n róṣù àbí wọ́n róṣù ó gbọ́n kankan tó fi lọ sùn ìgbà tó jí lásùbà ni wọ́n sọ fún wọn pé wọ́n mọ̀ padà róṣù lálẹ́ àná nígbà tẹ́ ti sùn tán kódà a pe nọ́mbà yẹn gbé mọ́ a pe nọ́mbà yẹn kọ̀ wọlé sórí báyẹn sọ fún wọn láàárọ̀ ọjọ́ kejì pé wọ́n ti róṣù yẹn ọ̀ gbọ́dọ̀ jẹ́ wọn gbọ́dọ̀ mú mọ́ ẹ̀yìn wá jẹ́ sáárí ọlọ́run ni ọlọ́jẹ́ o sáárí dádúró tiẹ̀ lọ́tọ̀ ni o ẹ̀yìn sáárí ọ̀tọ̀ ní sáárí ọ̀tọ̀ làwẹ́ o ọ̀ jẹ́ sáárí o ní ọmọ gbàwẹ́ o mo rò pó clear ọwá gbọ́ láàárọ̀ ọjọ́ kejì lẹ́yìn àsùbà wípé wọ́n mọ̀ padà róṣù lálẹ́ àná ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n ò láwẹ̀ yẹn ó sì gbọ́dọ̀ gbá ní tó ń ṣe lọ́jọ́ yẹn náà ń pè ní al-imsak kí ni mo pè jẹ̀mọ́ à al-imsak ó gbọ́dọ̀ kó ẹnu dúró torí pé ó ti dèwọ̀ fún ọkọ̀ jẹ́ kó mu torí pé a ti wà ní oṣù ramadan èèwọ̀ sì ni fún èèyàn kéèyàn jẹ kó mu ní oṣù ramadan àfi tọ́ba ní ọdúnrú tí ó sọ jíjẹ àti mímu dẹ̀tọ́ fún nìkan lọ́yàkù tí ó bá ti ní ọdúnrú ó gbọ́dọ̀ jẹ́ ògbọ́dọ̀ mu mọ́ torí pé a ti wà ní oṣù ramadan èèwọ̀ sì ni kéèyàn jẹun kéèyàn mu ní oṣù ramadan o si laniyan awẹ lali ana anabi sọ pe man lam yubayyit siyama min al-layli fala siyama lahu ẹni tí o bá dà niyan awẹ látàlẹ síwájú kí alfajari tó yọ tó bá gbá awẹ kò láwẹ ọjọ yẹn so clear abi torí pé kí ni o ní niyatu al-amal ẹ o bí tí nǹkan ṣe pàtàkì dé niyatu al-amal o ní o clear abi naam ìgbà míì náà ni bóyá òun kírun lọ ó ti wá parí ìrún tánú wà pé àà ó kàn wọ ọrún mọ ní yìí mọ tí ẹ dà níyàn ìrún tí mo fẹ kí gan yìí tí ẹ lánìyàn kankan lórí ìrún yìí ṣé dúró ni mo kí ni àbí ásírì ni mo kàn sá mọ pé mo kí ìrún dé míyìn fi àníyàn fún bí àpẹẹrẹ sí o fẹ kí jamiu aláàlú sáàì o fẹ kí jamiu àwọn abẹ́rẹ́ sí kí ìrún ọ̀wá yan bóyá zúrì lọ́fẹ́ kí ni bóyá ásìrì lọ́fẹ́ kí ọkàn ń kírun ni ìrún yẹn ò ní àfi kò dà níyàn ní yàtù làmàlì nìyẹn ní yàtù màmúlì láwù òun náà là níyàn ni tó ń ṣiṣẹ́ fún ibẹ̀ ní ìkìláàsù ti wọlé òun ni pé ká ló iṣẹ́ tó wá ń ṣe ìjọsìn yẹn ta ló ń ṣe fún ọgbọ̀rọ̀ dà níyàn pé àláà ló ń ṣe fún lábẹ́ ìnámà àmàlù bìnníyàt wà ìnámà àlìkú lèmúrí ní yàtù làmàl wà ní yàtù làmàl òun náà wá pé sọ́nà méjì àbí mọ́rítàbà rẹ̀ yìí pélé rẹ̀ ọ̀nà méjì ni alákọ̀ọ́kọ́ ìdí tàfi máa ń dà níyàn lórí iṣẹ́ pé iṣẹ́ tí mo fẹ́ ṣe rèé òun náà ni kí ni nítorí àti tàbí yízùlẹ̀ ìbáàdà wà láàdà abẹ́sẹ̀ yàtọ̀ láàrin ìbáàdà àti àádà àníyàn láfi ṣe yàtọ̀ láàrin pé tí mo ń ṣe yí o ìjọsìn ni kì í ṣe àṣà àkọlọ́mọkúnmọ̀ lọ a máa ń wẹ̀ nítorí pé èèyàn fẹ́ mára èèyàn fẹ́ ṣe ìmọ́tótó a máa ń wẹ̀ torí pé mo gbé ara mi dọ̀tí mo fẹ́ ṣe ìmọ́tótó kára mi lè má àrí a sì máa ń wẹ̀ nítorí kára lè tutù mo gbé ara mi gbóná ẹjí lọ wẹ̀ kára mi lè tutù àbí irúwẹ̀ méjèèjì ìwẹ́ pé mo kàn fẹ́ jẹ́ kí ara mi má ara mi ti dọ̀tí mo fẹ́ jẹ́ kó má àti ìwẹ́ pé ara mi mo fẹ́ kó tutù irúwẹ̀ yẹn kìí ṣe ìwẹ́ ìjọsìn àbí adìẹ máa ń wẹ̀ nítorí pé mo fẹ́ gbé ẹ̀gbin kúrò lára èèyàn tó ní jànábà
o wa fe wo en tori ki jana ba yen ko le ba ku lara re eyan to ni haid abi nifas lara o wa fe wo en tori eje haid abi je nifas yen e ri pe iwe to fe wo yen ani yare ko bi se rafu'ul hadath abi o bi gbe egbe ku lara ti o ba da niyan lori iwe yen ti o ba da ri pe iwe ti mo fe wo yi o mo fe bi gbe egbe ku lara ni to ba wo yen a so pe ko yin mo o ni lati tun wo e tori pe ko ma niyan wa nam o lati on lati tun we nitori pe aniyan yen ni o si yato laarin iwe to we nitori para re doti atele to we nitori pe fe kara re tutu atele ito we nitori pe fe fi gbe egbe ku lara ni eh ama fi tem yizu ibada ku ni bi ada nam mo ro ko clear bi awon se nbe be yen tori be yen okay ni si bayi onawo sita aniyan re lori owo to na yen o ni pe o kan se kini office ebun ni office ebun abo kan nawo yen nitori bukata re o yato si aniyan to ni pe owo yi o mo fi se kini mo fi yo zakat ni owo yi o mo fi se kafaro ni mo fi se itanran ti won fe ka se itanran re pelu owo ta fi ra nkankan ta fi se itanran e ti won ni ka ra ka fowo ra ka fi se itanran re abi mo nawo yi nitori pe kini mo fe fi se sodako eleti so ran yen ni gbogbo e pata aworan pe yan nawo na ni e ti o si yato laarin owo ti yan na to pe yan ti esin ni yan fi se ati owo ti yan na to pe ala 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 da lasan ni asa pe a mo nawo lati fi ra nta je ta mu o lasan ni owo na la niyan niyatul amal o ni o si yato laarin kan mejeji so clear mi bakana ama bi se yato laare ibada kan si keji ama n fi aniyan se yato laare ibada kan si keji so niyatul amali ni ona mejeji ta ma fi se ni niyatul ma'mul lahu mo salaye fun pe orun ti e n to ni se pelu oro ikhlas ni ta lo nse nkan yen fun o gboro je nitori ta Allah subhanahu wa ta'ala innamal a'malu bin niyyat o ni lo si ko yen sinu akramakum Allah nina awon anfani mo fe ka mu dani mo fe ka di munun dan lekọ wa lonu hadithu kan be to gbajuma dada gbogbo ni kene to ba lo le ke wuri to ba lo le ke pa pa julo to ba ke lo da woni bidia hadith yen o gboro ma cross mind e ni gbogbo gba gbogbo ki ba to ba tin gboro aniyan hadith yen gboro ma sare si lori tori pe lo ro ku ro ton ro si wa lori le ke wu bidia ni kene kan yen woni niyatul mu'mini khairu min amalihi niyatul mu'mini khairu min amalihi e gbori abi àwọn tó wá pé kéwù yẹn ní kéwù lọ́nà tí ó lù sí wọ́n ní mọ́rúmí náà àmàlìhì àwọn tó ní ìpín dáadáa so ní yàtúl mọ́mí ní xayrúmí náà àmàlìhì àdífihàn wa parí síbẹ̀ wò wà àmàlù mùnáfíkì xayrúmí ní yàtìhì wà kúlùn yà àmàlù àlàní yàtìhì wà kúlùn yà àmàlù àlàní yàtìhì. Kò tó wá parí síbẹ̀ ó tó wá sọ pé fàyìdà àmìlàn mọ́mìnà àmìlàn náàrọ̀ fi kálbìhì nóòrò hadithu yẹn ó gbajúmọ̀ dáadáa ṣùgbọ́n ibi tí ó gbajúmọ̀ jù láwùjọ tiwa oníkà sọ pé níyàtò mọ́mìnì khairumi na'amali àbí wọ́n ni àníyàn mọ́mìnì ó lórí jù sí ọwọ́ rẹ lọ àníyàn mọ̀mìnì ó lórí ju sí ọwọ́ rẹ lọ ó gbajúmọ̀ dáadáa hadithu yẹn nítorí ká mẹ́nu bá ní pé báàbù tá a wà yìí báàbù tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àníyàn ni hadithu yẹn dẹ̀ ni ó sábà máa ń sáré kó sáwọn níbi díà lẹ́nu gan àtẹni tó bá ti lọlé kéwò níbi díà rí hadithu yìí àfáwa àtọ̀bàrọ̀ nígbà wa látọ̀dọ̀ sáàdù hùn sáàdù àsáàdì afawa albeha kina gbawa ninu shu'abul iman bet hadithi yo lala fiya rara eje ka timu hadithi yo shegidi ko lala fiya afawa albadi rahimahu allah ta'ala ninu silsilatu dha'ifa as-silsilatu dha'ifa silsilatu al-ahadithi dha'ifa won sala yibe ko lala fiya ati dha'iful jami'i as-saghir dha'iful jami'i won je ko ya bi hadithi yo lala fiya e gbawa mi na tun be to so pe niyatul mu'mini ablaghu min amali niyatul mu'mini ablaghu min amali onu gbadun so ki amada da be so kali mo ni pe nkan ta ti oro sori yen
to e pe yo mo sare wa sori wa nigbati aba n soro nipa aniyan aba ba n gbo nipa aniyan nkan ti o da ni nkan ti o fe sare le ni so bi hadith ya shori onani na mleyin ye na ni leyin ba ti ati salaye awon kan yen ina awon nkan tutuku ele ta fe ki a tun di mu ninu danleko wa loni labe hadithu innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa ona ni pe sari hadithu yi onje ko ye wa pe gugu enikeni to ba je oni mimo al-alim rabbani afa dada afa tolohun ba tin ri awon e lori mesin o gbodo mo kiyesi isesi awon eyan re o gbodo mo sakiyesi isesi awon eyan re to ba tin ri awon nkan kan to le ba ya talqiyama won je ko mo pa kiyesi won tori pe nkan ti afa ise ta afa nse lawujo ise ta afa nse lawujo ohun na ni pe won fe tun aye wa se bawo la se lo isemi aye wa loju pona to lohun ba le kala yonu si bakana won fe tun alqiyama wa se bawo la lama yo si ni daru to ba di jo gbedan qiyama bakana won fe ba wa tun arin awa to lohun ba se ise afa di yen won fe ba wa tun arin awa to lohun ba se bawo la won arin awa to lohun ko si ni daru bawo la se da olohun ba ma bawo la se mesin olohun ba la se lagboye sin olohun ba bawo la se da nabi sallallahu alaihi wasallam ma bawo la se nimo ni pe esin bawo la se lola ju esin bawo ni itona ba ni kai tori e da wa sile aye bawo la se mo bawo la se gbo oye so ba kan alqiyama wa bawo ni o se rorun bawo ni o se rogbo ta fa ba ti wa nla kiyesi pe nkan kan tin sele lawujo laarin awon eyan ti won tele ti won gboro re awon kan se ko le ba alqiyama won je o si le ba aye won je afu gboro da ke gboro mo ko won sa kiyesi hadithu innamal a'malu binniyat ninu awon ahadith to kokko waye ninu awon hadith to kokko waye ba nabi se de madina ni tori pe isele yen o ni se pelu oro hijra abi oro hijra la nabi so pe faman kanat hijratuhu ila allah wa rasulih fa hijratuhu ila allah wa rasulih wa man kanat hijratuhu lidunya yusibuha aw imra'atin yankihuha wa fi riwaya aw imra'atin yatazawwajuha fa hijratuhu ila ma hajara ilayhi anabi gbogbo enikeni to ba se hijra re nitori tolohun ba to jisi olohun ba allah subhanahu wa ta'ala o se hijra lo sodo olohun ba atojisi olohun ba allah subhanahu wa ta'ala anabi ni fa hijratuhu ila allah wa rasuli yoma gbalada ko se hijra lo sodo odo o se hijra lo sodo olohun ba atojisi olohun ba aniyan re to ni lori hijra yen olohun ba le gbe fi balu innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa gbogbo nkan teni kankan ba ni laniyan aniyan to n kaluku ba da lori ise re naa ni o ni lori ise yen so o je ko ya pe eni to ba da aniyan pe oun se injiro toun lo sodo olohun ba atojisi olohun ba oun de se nitori pe o fi n jose fun allah subhanahu wa ta'ala fa hijratuhu ila allah wa rasuli olohun bo gba hijiro re mo se lo sodo olohun ba atojisi olohun ba ni wa man kanat hijratuhu lidunya yusibuha amen to ba se injiro ti e nitori aye to fe ri awi imra'atin yankihuha abin tori obirin kan to fe lo fi se hijra fa hijratuhu ila ma hajara ilayhi hijratuhu na se yen yo ma se kini yo ma be lori aniyan to fi se aniyan aye yen na ni to ba ti le ri aye to ba fi le raye nbe ori ko ri o ori ko ri o ko gba mi ko n fe ri nkan kan lodo Olorun ba tori pe ko se nitori to Olorun ba Allah subhanahu wa ta'ala be yan se wa n se hijra nitori aye abi nitori obirin bẹ́ẹ̀ náà lèyàn máa ń kírun torí ayé bẹ́ẹ̀ lèyàn máa ń se gbogbo ìjọsìn tó kù náà torí ayé òun náà ń pè ní ìrọ́dàtù dúníà bí amalil àhírọ̀ ká máa gbèrò pà ń wá ayé níbi iṣẹ́ alkiyama kódà wá sí tàn ṣe yìí àwọn èèyàn máa ń ṣe pẹ̀lú àníyàn pọ́n fẹ́fẹ́ káyé jọ ẹ tí ìrìn mi gbọ́ yìí o àwọn èèyàn máa ṣe wá sí nítorí àníyàn pọ́n fẹ́fẹ́ kó ọrọ̀ ayé jọ wọ́n fẹ́fẹ́ kó dúkìá ayé jọ wọ́n fẹ́fẹ́ kó àwọn èèyàn jọ wọ́n fẹ́ fi máa jo lórí wọ́n fẹ́ fi máa jọ̀gá lórí àwọn èèyàn wọ́n fẹ́ fi máa síjú àwọn èèyàn wá sọ́dọ̀ ara wọn nítorí ẹ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ inú àwọn tẹ́ fi máa dá wọn mọ̀ inú àwọn àmàrọ̀ tí wọ́n tẹ́ fi máa dá wọn mọ̀ ni pé in táwọn èèyàn bá fẹ́ gbọ́ ni wọ́n máa sọ fún wọn wọ́n wò pé kí làwọn èèyàn fẹ́ gbọ́ táwọn èèyàn máa gba tèmi tí bá ti ń sọ tẹ́rù ọmọ tí àwọn èèyàn máa dùn sí mi táwọn èèyàn máa tó máa fọ́lò mi irú nǹkan yẹn ni wọ́n máa sọ fáwọn èèyàn kò ní sọ ohun tí ó jẹ́ òdodo tí àwọn èèyàn fẹ́ gbọ́ yẹn ṣùgbọ́n ẹni tó bá yẹ pé torí tọlọ́mọba ní fi ń ṣe dá wà ní fi ń ṣe wá sí
ko si to kan ni pa n ta won yan fe gbo ki lo lohun ba ni gba fe ki n so ni oso eh awon to n gbo mi yan pa won yi light ni emi o le ma so run kan yan ki lo kemi pelu yi light e ba ma light ma ke to la nkan mi n to lo ba lo subhanahu ta ba fe ka so la wo so eh tori pe a gbodo fi wa si wa yi a gbodo ma fi ku oro aye jo a gbodo ma se wa si nitori pa fe ku oro aye jo a fe jeun nibi wa si ko gbodo je pa niyan wa niyan a fe ku awon eyan jo so abi eyan kirun gba mi eyan gba we gba mi yo si ma si awon nkan won yi nitori oro aye to fe ri nbe tori anfani aye to fe ri nbe ona pe ni iradatu dunya bi amali al-akhirah kama gberu aye ni bi se to e ka fi wal qiyama akramakum allah hijra amalu al-akhirah ni hijra sise asin bo wa be ninu kan ti asala ninu hadith yi ni ise ti yan ma fi wal qiyama ni hijra tori pe ijo se ni esin ni hijra sise ke wa ma se ni tori pe fi wa aye o fi wa aye abi to po fe fi fe obirin arabi ni fa hijratuhu ila ma hajara ilayhi nitori nto nitori ese hijra yen owo na ni o ma je san to nu ogba nbe o wa se to ba se hijra yen ko ri aye o ti gbesan na niyan ti o ba si ri na ko si wahala nbe tori pa lawon ba le ke lawon promise wa pe dandan ni karaye abi ehe so olorun ba le ke lawon ba wa sadun pe dandan araye so to ba ri to bo ba si ri faramo nto nitori ese niyan olorun ni o padanu yen o leku meji o fu mejeji niyan o clear so idi ni e to bi je si pe ti a ba tin sakiyesi se ri lodo awon to so pe hadith yi waye nitori muhajiru ummi qais awon to so pe waye nitori eni to se je nitori ummi qais won ni nitori anabi fi soro yen igba ti anabi fura ta anabi gbo bi pe eyan kan se hijro nitori ummi qais won ni nitori lo fi so awon elekeji da loro yen o rinle ege bi oro ti mo ti mu wa lekan to ni ko rinle won ni ke se nitori anabi fi so anabi kan so nitori ati pakisi awon eyan tan se hijro wa silu madina pe hijro le se yi o aniyan wo le fin se to ba ye pe se nitori to olorun ba e se hijro lo sodo olorun ba to ji se olorun ba ni aniyan yin na mo je pe e se lo sodo olorun ba to ji se olorun ba amọ to ba gbe nitori aye ni abi nitori obere ni aniyan yin na mo je nitori ti ari ti se won na anabi kan pakisi yen generally speaking ni akramakum allah won ni anabi kan se ni wa si yi o pẹtẹpẹtẹ ta nẹ ní pọpá ni ẹni tó bá taba kó se kí ni kọlọ tó bẹ̀ sí ni kìtìpá nẹbi gba ẹni kankan lérò gbogbo èèyàn tó bá wí ni kó mú tiẹ̀ kí ló dẹ̀ fa àwọn èèyàn ń ṣe hijrọ hijrọ yìí ni ó ní bùkátà sí àníyàn tẹ́ fi ń ṣe ànẹ́bí wọn ń pa kíyèsí wọn àníyàn tọ́ lọ́wọ́ bá lórí iṣẹ́ yìí o ẹ mọ̀ jẹ́ kó dàrú o ìtumọ̀ ẹni pé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ òun ní mímọ̀ kọ gbọ́dọ̀ mọ́ fi àwọn èèyàn lẹ̀ tẹ́ bá ń ṣiṣẹ́ ẹ̀sìn kó wò pé báwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ ẹ̀sìn tínú wá ń dùn yìí kí la gbọ́dọ̀ fi dé tí ẹ̀sìn òfin ní ìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́ àkọ́rọ́mọ̀kùnmọ̀ lọ nínú tíra hẹ́líyàtò tọ́líbìlì ẹ̀lì ṣẹ́hù rẹ̀ tí àfọwábí náà fèmí ni ṣe ìgbà tí bàbá bákùrọ̀ àbùzé tó ń sọ̀rọ̀ nípa sahwa bí àwọn ọ̀dọ́ ṣe ń dìde láti kọ́ ìmọ̀ ẹ̀sìn bó ṣe di pé oríṣiríṣi ilé kéwú ńláńlá àwọn ilé kéwú dìde láwùjọ wa tẹ bá rìn sí tẹ bá rìn díẹ̀ ń bì ẹ̀ra àwọn tó ń kéwú lọ tẹ bá tún rìn díẹ̀ ń bì ẹ̀ra àwọn tó ń kéwú lọ tẹ bá tún rìn díẹ̀ èyí ò tí ì máa ṣẹlẹ̀ láwùjọ tiwa o ká má dọ̀ra wa nù o ká má gbára léṣu fọ́ o so ẹrin díẹ̀ ń bí ẹ̀rọ àwọn kata ń kéwu ẹtún rìn díẹ̀ ń bẹ̀ yẹn ẹtún rìn àwọn kata ń kéwu ẹtún rìn díẹ̀ ń bẹ̀ yẹn wọ́n tún kéwu lọ ẹ̀sà ń gbóhun lé kéwu gbóhun lé kéwu àwọn afáà ní oore nínú wọn gbọdọ̀ máa dùn ṣùgbọ́n gbọdọ̀ dé báwo lóore yóò ṣe ní padà dàbúrú mọ́ wa lọ́wọ́ ibi tí mo ti lọ síbẹ̀ ni pé ṣẹ́ríkò wà kí bàtà bá ń rí oore tínú wa ń dùn a gbọdọ̀ ṣe kí ni a gbọdọ̀ tó múra dáadáa kí èsù tó má ṣe kí ni kó tó má ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ tẹ́bá ti pé àwọn èèyàn ń dìde wọ́n ní ìkìbáàlù sí súnà àwọn èèyàn ń sin lọ́wọ́ bá lọ́sùn fáwọn àtàlà wọ́n ń sẹ̀sìn dáadáa ẹ tètè máa wú ọ̀nà tí ẹ fi tilẹ̀kùn mọ́ yéṣù tí yéṣù òfin ní gbàbẹ̀ tó wọlé kọ́ bá tàwọn èèyàn jẹ́ ń bẹ̀ torí pé ṣe rí àwọn èèyàn náà tó máa ń sọnù níbi wọ́n fẹ́ sẹ̀sìn man dhalla min ibadina fa fihi shaba'un min al-yahud wa fihi shaba'un bil yahud ana miyeji lọrọ yẹn gbà wà ó sì lálàáfíà wa man dhalla min ulama'ina من ضل من علمائنا ففيه شبه باليهود ومن ضل من عبادنا ففيه شبه بالنصارى ايا لي سونو تو تيبي ان فسي لو با لا ايا لي سونو تو تيبي ان فواي ما ابي وا لوجو انا ميما سو تا با تي وا ري اوان نكان ويه ابي كا تي دي او لا نبي ري
nígbà táwọn èèyàn ń se hijirọ́ wá sí madina inú ànábì ń dùn ànábì wá wò pé ha o lè lélẹ́yìn tó tọ́ ṣùgbọ́n ibi tó rẹ̀ yẹn ti lè bàjẹ́ tó hàn fi níní àti rí mùtábà okù kíni okù ikhlas ànábì wá sọ pé innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi wa man kanat hijratuhu li dunya yusibuha aw imra'atin yankihuha fa hijratuhu ila ma hajara ilayhi bi o si jẹ́ náà nìyẹn àsìkò wá ti lọ tó bá tún ní ìlànilẹ́kọ̀ọ́ tí ń bọ̀ a mọ̀ wá sàlàyé fún wa kí ni àwọn ànásìmù tàbí kọnu hadith yìí gan mo rò kí n bá lè débẹ̀ lónìí ọ yẹ kí n mú àwọn kókó jáde pé hadith yìí o afẹ́kọ̀ nǹkan báyìí bẹ́ẹ̀ afẹ́kọ̀ nǹkan báyìí hadith ń tírìtì tọ́fíkì báyìí ó ń tírìtì tọ́fíkì báyìí ó ń tírìtì tọ́fíkì báyìí a wà máa lé lẹ̀lẹ́ ọ̀kọ̀ọ̀kan tá a bá ti yanjú kọ̀ọ̀kan a mọ̀ máa kẹ̀pa ti yanjú eléyìí àti yanjú eléyìí mo rò pé ń clear àbí but alhamdulillah so ọlọ́run tún fún wa láwọn àṣeyọrí kan náà lónìí ọlọ́run bá kó gba lẹ́sìn náà wọ́n ní kí n fún wa ní ìkéde tí a ò sanwó fún ìkéde méjì ló wà nílẹ̀ tí a ò sanwó fún ìkéde alákọ̀ọ́kọ́ òun náà ni sẹmínà kan tí àwọn ọmọ ya wa ní ontiku tí wọ́n fẹ́ ṣe so ní inú oṣù december oṣù kejìlá ní 22 oṣù december inshallah kiri òun ni sẹmínà yóò wáyé sẹmínà ọlọ́jọ́ kan péré náà ni so wọ́n ní kí a kéde fún wa kí a máa palẹ̀ mọ́ fún sẹmínà yìí tí n bá rí tọ́pìkì sẹmínà yẹn níbi bí tí n bá sì rí náà ọjọ́ ti lọ so ìyẹn jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́ nínú kéde tí a kò sanwó fún mo ti rí tọ́pìkì ẹ̀ o wọ́n ní تعامل طلبة العلم مع اختلافات علماء السنة عند ظهور الفتن بي awon ma keko se ye ki won lu bi awon ma keko se gboro ma lu pelu kini pelu awon iyapa awon onimimo sunna tawon onimimo ba yapa awon onimimo sunna ta ba yapa ara won bawo lo se ki awon ma keko kan ba iyapa yen lu ainda zuhuri fitan nigba ti fitina ba se kini to ba jade nigba ti fitina ba bele ninu ilu ti fitina ba bele ninu esin awon afa sunna wa ya pa laarin ara won omo akeko bo lo se ko bayi ya pa yen lu eri pe topic ta ni bukata se daada ni ta'amulu talabati al-ilmi ma ikhtilafati ulama'i sunnati 'inda zuhuri al-fitan ige de la ko ni eleki ta fi pari e o na ni ikede igba itore anu fun omo aya wa ti o n sare to nidi itoju fun aare kidney so renal mass ore ni isoro kidney ti omo aya yi ni renal mass oruko omo aya yi je Adebayo Kafayat ore ni oruko omo aya yi bi won se ko so wọ́n nídi $1,000,000 fún ìtọ́jú ààrẹ yìí $1,000,000 ni wọ́n nídi so gbogbo yẹn tó ti wọlé $1,000 kan náà padà wọlé lẹ́ẹ̀kan nígbà tá a ṣe kéde ní ontiku láàárọ̀ mọ́ ọ̀sán ìtẹ̀ ti wọ ọ̀sán gan ọ̀sán la parẹ́ ìgbà tá a parí ìdánilẹ́kọ̀ọ́ lọ́sàn-án ni so ó ti di $193 tó ti wọlé báyìí a sì lọ sí $1,000,000 sọdákun ẹjẹ ká dá sí tọlọmọ bá lọ subhanahu wa ta'ala àkáǹtì tá a fi dá sí ẹ lọkàn bá ń gbé jáde ẹ ní lọwọ no alayhi salam ok ẹlẹ́ẹ̀kejì ńkọ ọ gbé jáde fún mi ok ẹlẹ́ẹ̀kejì wà bẹ́ẹ̀ o al-inhirafu an-siratil mustaqim asbabuhu wa wasailu salamati minhu الانحراف عن الصراط المستقيم هي غيره كل وجوه نتوتو اسبابه او تي من سوق فاري ووسائل السلامه منه اتي اوا اونا تي افين لا كورو مبه اوا اوكون فاتو لي مو لا كورو مبه نعم كيف بيسو اتي بي جاده ني يشورو مي باي اتي بي جاده ني يشورو باي سو اكان نمبر تي ا ما في owó ẹ̀ ránṣẹ́ sí tọ́lọ̀ bá lè jẹ́ bá ní kí n tètè rí wọ́n wọ́ orí wọ́ọ̀lì yìí ni o ṣé owó yẹn lẹ mú wáyìí ráwọ̀ ya ẹ máa tó jẹ́ àyè ẹ́ ṣé òun náà mú wáyìí kò lè sí lórí fóònù eléyìí
so Allah ba dake lawo shi da fu a tu ma gbo inke de yasha subhanaka allahumma hamdik shallallahu la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.